olúwa ara ká yàgbẹ́ ara nù. Àwọn Yorùbá bọ̀ wọ́n sì pòwe kan. Wọ́n ní ẹ̀yìn wago aláago ti jẹ́ èèyàn máa ń dúró dásìkò ti tẹ̀rẹ̀ ni. Má ṣe wago aláago ti jẹ́ tó gbọ́ rẹ̀ mi. Má wago aláago ti jẹ́ o. Má wago aláago ti jẹ́. Ìgbàgbọ́ mọ̀ tí ẹ pé olóhùn máa wo ago aláago ti jẹ́. Ṣọ̀gbọ́n ọmọ tọ́fẹ́. Má wago aláago ti jẹ́ o. Ilé ìtọ́jú yẹn lọ. Wọ́n ní àbọ̀wọ̀ láńpẹ́ fọ́mọlúwàbí. Bó bá dé inú ẹ̀ yóò dòdìdì. Má wago aláago ti jẹ́ o. Ṣé mi ti pẹ́ fún bìnrin lọ́sẹ̀ tó wọ̀ lọ́hùn? Ọ̀rẹ́ mi kí n tẹ́lẹ̀ mo ti pẹ́ fún bìnrin lọ́kọ̀ bá mi wọ ọgbọ̀n olùnà pọ̀ táàbù ẹ̀bẹ̀. Síbẹ̀ iná lè sọ mọ́ ní gánmọ́ wà gbọ́dọ̀ gòbù jíjẹ́. Àgbákù. Mo ní gánmọ́ wà gbọ́dọ̀ gòbù jíjẹ́ mẹ́rẹ̀. Kí tí ó yẹ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ rẹ̀? Wọ́n ní ṣe bí ẹ sọ pé gánmọ́ wà gbọ́dọ̀ gòbù jíjẹ́. Má tẹ̀lé. Má tẹ̀lé. Ẹni mọ́ jẹ́ ogo mi. Orí àgbàlagbà wọn kà ẹ́ sóòmù ẹ̀ ká má wago aláago ti jẹ́. Iná rẹ̀ sọ yẹn àyè. Wàhálà lọ o àgbàlagbà wọn náà yìí. Ẹ má ṣe sí wọ aago. Orí àgbàlagbà wọn yóò tọ́jú fóònù yẹn o.